mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làmọyìnbọ ṣíṣẹ́ o. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ mi. Ẹ ṣeun tí ẹ ń bá wa ká lọ ní ìkànnì Ohùn Olódùmarè TV. Ẹ jẹ́ ká fi àsìkò yìí sọ nípa ìyàtọ̀ àṣà Yorùbá àti ẹ̀sìn Yorùbá. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí àwọn tí ò mọ̀, a gbọ́dọ̀ sọ káwọn náà ó mọ̀. Torí ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ni ẹ̀sìn Yorùbá, ọ̀tọ̀ ni àṣà Yorùbá, ọ̀tọ̀ lẹ̀sìn Yorùbá. Àwọn kan ò mọ̀ yàtọ̀ láàrin rẹ̀, la fi fẹ́ sọ nípa rẹ̀. A fẹ́ sọ nípa rẹ̀ kò túmọ̀ sí wípé Ohùn Olódùmarè ní nǹkan kan ṣe pẹ̀lú ẹlẹ́sìn kankan, tàbí ó fẹ́ bá ẹnikẹ́ni jíjà ẹ̀sìn àbí nà. Àwa ò wá láti jàjà ẹ̀sìn. A kàn nílò láti yànnàná àwọn nǹkan kọ̀ọ̀kan kí gbogbo wa lè láǹfààní àti mọ òótọ́. Ìdí nù tí a fi ń sọ nípa ìyàtọ̀ àṣà ilẹ̀ Yorùbá àti ẹ̀sìn Yorùbá. Gbogbo wa mọ nǹkan tí àṣà jẹ́, a mọ nǹkan tí ẹ̀sìn jẹ́. So ìdí nù tí a ò fi ní fà á lọ gúngún jù bẹ́ẹ̀ lọ. So a mọ nǹkan táṣà jẹ́, a mọ nǹkan tí ẹ̀sìn jẹ́. Àṣà Yorùbá ó ní kí ọmọ ó dọ̀bálẹ̀ kó kí bàbá rẹ̀. Àṣà Yorùbá ní kí ẹ wọ agbádá gẹ́gẹ́ bí ọkùnrin, kẹ́ ẹ wọ kẹ̀ǹbẹ̀, kẹ́ ẹ wọ̀ sí, kẹ́ ẹ fi fìlà abetí ajá, kẹ́ ẹ fi lé, kẹ́ ẹ wá wá ìlẹ̀kẹ̀ sọ́rùn bíi ti ọmọ ọba Aláàfin Ọ̀yọ́. Àṣà Yorùbá ni. Àṣà Yorùbá ni kí ìyá kí wọ́n ró ìró àti bùbá, kẹ́ ẹ fi gèlè sí, kẹ́ ẹ wé bó bá ṣe wù yín, kẹ́ ẹ wà ìlẹ̀kẹ̀ ọrùn bó bá ṣe wù yín. Ẹ̀yin lẹ ní ìyún. Àṣà Yorùbá ni. Àṣà Yorùbá ni kọ́mọ ó dọ̀bálẹ̀ kó kí ìyá kó kí bàbá. Àṣà Yorùbá ni kí á bọ̀wọ̀ fún àgbà. Ó pọ̀, ṣùgbọ́n ká má fi àkókò ara wa ṣòfò. Ṣùgbọ́n tó o bá fi lè mú ọ̀rọ̀ rẹ kúrò ní wípé o dọ̀bálẹ̀ o kí ìyá rẹ, o jiyàn, o jẹ̀bà, o jẹ̀kọ, o mu ògì bíi tàrà wò ó, tó o bá ti lè mú ọ̀rọ̀ rẹ kúrò ní báhùn. Tí o wá ra obì, tó o rọtí, tó o ra eku, tó o rẹja, tó o ra tó bá wù ọ́, tó o kúnlẹ̀ níwájú òòṣà kankan wípé ẹ bá ń bọ́ nítorí nǹkan kan, o ti ń sin Olódùmarè ní ìlànà Yorùbá, o ti ń ṣe ẹ̀sìn Yorùbá. Má bínú, o ò ṣẹ̀sìn Yorùbá ṣùgbọ́n ò ń jí í ṣe. Tó o bá fi lè dédìí Ọ̀ṣun, tó o kúnlẹ̀ tó o ṣàdúrà nítorí n tó o fẹ́, tó o dédìí Ifá tó o ṣàdúrà nítorí n tó o fẹ́, tó o dédìí Yemọja tó o ṣàdúrà nítorí n tó o fẹ́, tó o dédìí Èṣù tó o ṣàdúrà nítorí n tó o fẹ́, o ti ń yọ ẹ̀sìn Yorùbá ṣe. Bó o yọ ṣe, bó o jí ṣe, o ṣáà ti ń ṣe ẹ̀sìn Yorùbá. Torí ìlànà tí Yorùbá ń gbà bá Olódùmarè sọ̀rọ̀, tí Olódùmarè ń gbà bá àwọn èèyàn sọ̀rọ̀, ó ní ìlànà àwọn ọ̀rúnmọlẹ̀ wọ̀nyí. Ìlànà tí àwọn Yorùbá tọ̀ tí wọ́n fi mọ̀ pé nǹkan kan ń jẹ́ Olódùmarè, ó ní nípasẹ̀ àwọn òrìṣà wọ̀nyí. Tó bá ṣe pé ọ̀rọ̀ mi yé yín, ẹ jẹ́ kí n mọ̀ lọ́ndà comment section. Tí ò bá wá yé yín, ó yá ká fi ẹsẹ̀ Ifá tọ̀ kó lè bá yé wa dáadáa. Ṣùgbọ́n tó o bá fi lè gbé ọ̀rọ̀ rẹ kúrò ní pé mo wọṣọ bákan bíi tilẹ̀ bàbá mi, tó o kúnlẹ̀ ń di òrìṣà kankan, o ti ń ṣe ẹ̀sìn Yorùbá. Ọ̀nà tí Yorùbá gbà láti mọ Olódùmarè, òun ni nípasẹ̀ àwọn òrìṣà wọ̀nyí. Ọ̀nà tí Yorùbá tọ̀ tí wọ́n fi mọ òfin àti ìlànà àti pé nìkan tí ẹ̀ ń jẹ́ Olódùmarè ẹni nípasẹ̀ àwọn òrìṣà wọ̀nyí. Ọ̀nà tí Yorùbá sì ń gbà pé Olódùmarè tí ń gbà dá wọn lóhùn, òun ni nípasẹ̀ àwọn òrìṣà wọ̀nyí. So tá a bá rẹ́ni tí ó ní tó fẹ́ sọ lé, kó bá wa fi sí under comment section. Ifá ní tá a bá ti jí ọlọ́gbọ́n ní ká máa kọ́ra wa. Mo fi àsìkò ìdánu dúró ná. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làmọyìnbọ ṣíṣẹ́ o.